arúgbó tòmí dàn ẹ tẹ́tí gbọ́ ẹ lọ gbé pẹ̀kú ẹ fi jókòó ẹ mọ̀ pé aláṣà alówè alórìṣà alẹ́wà èdè. Orúkọ tèmi ni Blessing Omotunde Adéfisóyè tí gbogbo èèyàn ń pè ní Ṣàkọ́ Blessing bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé gbogbo wà nínú tiwa máa ń dùn àwa ò ní ìbànújẹ́ òde ní wọlé ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Ọlọ́run àmín. Aṣọ àgbà ẹ má jẹ́ ká ta aṣọ àgbà mọ́lẹ̀ ẹ mọ̀ wípé ọmọdé òní náà ló máa dàgbàlagbà tó bá dọ̀la ẹ má yẹ ká rí àwọn àgbàlagbà wa fín kódà bó ṣe ọjọ́ kan lèèyàn bá fi jùyàn lọ ẹ jẹ́ ká bọ̀wọ̀ fàgbà gbogbo wa náà la máa dàgbà láṣẹ Ọlọ́run àmín. Ó yá báyìí ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ìfakọ́ládé. Aroba re baba. Ogbeyonu ni fata fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ Ogbe lọ́tún Ògúndá lósìn òun ni wọ́n pè ní Ogbeyonu. Ifá ní ìbínú ọ̀dá nǹkan sùúrù ní bàbá wa àgbà tó ní sùúrù òun gbogbo ló ní adéábù Ọ̀rúnmìlà bàbá lọ sóde wò ó lọ rè fẹ́ yàtí ìṣọmọ oníwò wálé ẹbọ ni wọ́n ní kí bàbá ó ṣe. Ọ̀rúnmìlà ló ṣáwó lọ sóde wò nígbà wáṣẹ̀ láyé ìgbà náà lọ́hùn babaláwo tó bá lọ sílùú kan lọ rè ṣáwó ilé ọba ní kọ́kọ́ dé sí ọba ò fún ní àyè nù ká rẹ̀ bàbá ti ń ṣáwó lọ yóò máa ṣáwó padà wálé nítorí gbogbo ohun tó bá sọ fọ́ba ó dìgbà tó bá ṣẹ títùtù wọn gbà kanlẹ̀ ló máa tó ní àǹfààní àti kúrò. Gẹ́gẹ́ bí Ifá yìí ti ń sọ nígbà tí Ọ̀rúnmìlà dé òde Ìwó táwọn wí yìí ilé ọba Oníwó ló wà ibẹ̀ ló dé sí ń gbé kan nù káàtì kábíyèsí fún ẹni tó jẹ́ ọmọ kábíyèsí òun ni wọ́n fún pé mọ̀ tọ́jú Ọ̀rúnmìlà o yóò gbóúnjẹ yóò gbé fún Ọ̀rúnmìlà àmọ́ ńṣe ni ó kórìíra Ọ̀rúnmìlà wọ́n fẹ́ fún lómi yóò tẹ̀ mọ́lẹ̀ omi ọ̀sẹ̀ sí lára yóò gbóúnjẹ yóò pòṣé gbogbo ẹ̀ ń kábíyèsí rí Ọ̀rúnmìlà ní mọ̀mọ́ra mọ́ra wọ́n sá ń wò ṣùgbọ́n pàyà yìí mọ́ra nítorí pé òun wò pé tọba láṣẹ kí là ń wà sọ aṣòro náà bí ẹran lé ọba ṣọ́ọ̀nù ẹran kábíyèsí kan jẹ́ wà ní. Ọ̀rúnmìlà sáàmù mọ́ra ká má bàa lọ wo ná. Ìgbà tó di wípé gbogbo ohun tí Ọ̀rúnmìlà sọ fún kábíyèsí ṣe tán Ọ̀rúnmìlà ní ilé yá òun fẹ́ máa lọ sí ibùdó ní kábíyèsí bá mú ọmọ rẹ̀ tó jóbìnrin tó jẹ́ pé gbogbo ẹ̀gbin ló ti ṣe sọ́rúnmìlà ló bá fà lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ó ní kó máa mọ̀ lọ ó ní ẹni tó bá ní sùúrù ó lè sọkọ obìnrin dáadáa gbogbo ẹ̀gbin tí ń ṣe sí ọ òun lòun rí ìṣe ní fàyè ní ká máa ní faradà tí a bá gbẹ̀gbin àkìtàn tí ò bá gbẹ̀gbin kì í kún kì í ṣe gbogbo ìwọ̀sí náà lèèyàn kọ̀ kì í ṣe gbogbo ìwọ̀sí lèèyàn kọ̀ léèyàn bá ní kó ń dijú báyìí kẹ́nu burúkú kọjá ìgbà tẹ́ni eré òfin kọjá sí yọmọ èèyàn ní mọ̀ kọ́lé mọ̀ ọjọ́ tó wọ́n mi là mú ọmọ oníwò wá lẹ́nu ńlọ́ba bẹ̀rẹ̀ sí ní bímọ ńlọ́ba bímọ ìyà tí Ọ̀rúnmìlà jẹ lóde Ìwó níjọ́ náà lọ́hùn ni wọ́n ń pè ní ìyàwó. ìyàwó ni ìyàwó ni ìyà tó jẹ́ wò lọ́dí ìyàwó lẹ́nu nítorí pé Ọ̀rúnmìlà ní sùúrù ìbínú ọ̀dá nǹkan sùúrù ní bàbá wa àgbà tó ní sùúrù ohun gbogbo lónìí díàmú Ọ̀rúnmìlà bàbá ń ṣáwó lọ sóde Ìwó ẹbọ náà ní kí bàbá ó ṣe ìyà kan àwájẹ níwó àbọ̀ òwò mà tí ẹ̀ ti dilẹ̀ àbọ̀ àwò mà tí ẹ̀ ti dire ìyàwó ni à ń pè ní ìyàwó wọ́n ti rí nù. Aroba re baba. Ẹ káàbọ̀ mo lérò pé ẹ gbádùn bàbá wa ẹ rí wípé àwọn ìtàn dáadáa ló wà nínú Ifá àwọn ìtàn rere ní
tún kọ́ wa. Abala tó kàn ní abala àrọ́bá. Àrọ́bá nìtàn, ìtàn làrọ́bá. Àrọ́bá rèé bàbá kan. Ajisa lámọ̀lẹ́ o. Àjàní ọmọ Ajobiewe mọ̀lẹ́ wa o. Níbi ìran Àjàní mo tó ya fọ́tú ọ̀rọ̀. Èmi Adébọ́mọ lálejò tó kà ti lọ èsì àjíbọ̀rọ̀ ọba gbàjà mọ̀rọ̀gùn lélẹ̀ àwọn kó ìkọlà ọmọ akógun akóòtò ìlàlàdé àwọn kúkó adérí. Láìlé mi wáyé ọmọ àjọlóhùn tantan èpè kan ìjẹ ní àyíṣẹ́ èpè ní ẹ̀jẹ̀ ìyé ìṣẹ́ni láìlé ọmọ àtinúpọ̀mọ́ bí ebi òlé fi gbogbo ara yóò rún lẹ́sẹ̀ Àjàní mòdé mo tó yà ní fọ́tú ọ̀rọ̀. Lónìí òní ni kò ní dọ́là Àjàní mo tún dé pẹ̀lú tán mi àrọ́bá ẹ̀yin ọmọ àrọ́bá bàbá tán lónìí ni ẹ̀rí ìtàn tí mo tún wá gbé wá fún yín lónìí ìtàn alágbẹ̀dẹ pẹ̀lú ọba kan ni ẹbí mi pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ ṣé mọ̀ pógun ẹ ti rí ni ọba pẹ̀lú alágbẹ̀dẹ ó jẹ́ ìrántí orí kí àgẹ̀dẹ̀ mi ṣùṣù tí ń bẹ lọ́nà tirè èjì ní ìpín ọmọ àwọn tó rẹ̀ ọmọ awúkọ́ gírí bí èyí ń fọn mogun fẹ́ gírí bí òjókù nírè ìrẹ̀lẹ̀ yìí ti ń bọ̀lẹ̀ ìrẹ̀lẹ̀ yìí ti ń bọ̀lẹ̀ ìrẹ̀lẹ̀ yìí ti ń bọ̀lẹ̀ bá mọ́kọ́ ìjì ní pé ọmọ àwọn tó rìnrìn àgbẹ̀dẹ mi ṣùṣù tí ń bẹ lọ́nà tirè kò ì débẹ̀ ibẹ̀ ló ń bọ̀ torí bá ní wí mo lè wí dọ́ọ̀la ẹ̀rí ló jẹ́ ìrántí ìtàn alágbẹ̀dẹ kan ó dára kùtùkùtù dájí lálágbẹ̀dẹ yìí ó ní kóun wọ bí tóun ti ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ òun lọ kóun lọ tó àwọn nǹkan òun ṣe ló bá ìyàwó ọba ìlú pẹ̀lú ọmọ ẹlẹ́mu kan lòlù ló bá wọn bí tó ti ń lò pọ̀ ẹ̀rín pó lágbára ló bá wọn níbi tí wọ́n ti ń lò pọ̀ ló ká wọn mọ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ wípé wọ́n máa ń sọ kínní kan wọ́n ní alágbẹ̀dẹ ò bẹ̀rù ẹ̀mú ṣíkún làá máa fẹ́ mú wọn ló bá wọn bẹ lọ́nbẹ̀ẹ́ wọ́n ní kó má wí fẹ́nì kankan ó lóun ti gbọ́ níwájú ọlọ́run àtèèyàn kò sì wí fẹ́nì kankan ìyàwó bá wá wò títí ó ní ṣé kóun lè tẹ obìnrin ni ó bá lè tẹ obìnrin obìnrin ní kà obìnrin lè ké ló bá lè tẹ obìnrin ló bá lọ bọ́ba ó ní ọba orí àkànbí alágbẹ̀dẹ lòun fẹ́ mi lọ́ba bá ní alágbẹ̀dẹ lásán yóò fààyè ọba ó ní kó lọ gbé wá ọwọ́ gbé wá wọ́n ní kó sọnù túbú tó bá dọjọ́ méjì òní ẹ pa kí wọ́n fi bo ògúnhòǹde bá bo òun ìgbà tó máa fi tó jọ́ keje ọlọ́run ọba oníṣẹ́ àrà lọ́ba rí wípé ìyàwó ọba ti fẹ́ra kù ẹjọ́ ta ló mọ ohun tó pè ń fẹ́ra kù bí kó ti lóyún ẹ ṣe ẹ jèrè ni wọ́n bá ní kọ́ ìyàwó ọba bá lóun ò lóyún ọba ló ti lóyún ó lóun ò lóyún ni wọ́n bá ní kọ́ lọ pè ìyá agbẹ̀bí wá wọ́n wá mẹ́wọ́ ọ̀yún wọ́n ní kó fi gbowó ẹ mọ̀ wípé láyé ọjọ́ sí ẹ mọ̀ pé kò tíì sí dókítà kò sí nọ́ọ̀sì tí wọ́n á fi yẹ̀yàn wò bóyá ó ti lóyún ewé ọ̀yún yìí òun ni wọ́n máa ń lò bó bá ti yín wọn lọ́wọ́ á jẹ́ pé ó ti lóyún ni ìyàwó ọba bá fi ewé ọ̀yún yìí ló fi rawọ́ lọ́wọ́ bá yún wọ́n ló ti lóyún ọba wá pé jókòó ó ní ó mà ti tó bí òṣùpá mẹ́fà tí mo ti súnmọ́ gbẹ̀yìn ẹ̀dọ́nà ta ló mọ ohun tó ń pè lóṣùpá oṣù ní ipò òṣùpá mẹ́fà ipò mo ti súnmọ́ ẹgbẹ̀yìn ó ní bẹ́ẹ̀ ni ibo ló ti wá róyún ìyàwó ọba ò lè sọ̀rọ̀ kò lè wí
ojú tí òṣì ṣíọ ló bá sọ pẹ́lẹ́mu ló fóun lóyún ọba ní kó lọ gbẹ́lẹ́mu ọ̀hún wá ọba wá béèrè pé bó wá ló ṣe jẹ́ lórí ta alágbẹ̀dẹ lóhun mọ̀ nǹkan kan ó láṣìírí tí mo rí láàrin ẹlẹ́mu pẹ̀lú olórí tí wọ́n rò bí wọ́n sọ tí wọ́n ò sọ lólórí bá fi lọ́gbọ́n àrékérekè lóhun lórí ni ọba ní kó mẹ́lẹ́mu pẹ̀lú olórí kó gbé lọ sẹ́kùlé ọba ó ní kó tójú wọn yọ̀dà kó tẹ̀yìn wọn tì bọ̀ ni wọ́n bá pa wọ́n ẹ̀rí ẹ̀yin ọmọdé wọ̀nyí ìyàwó yín bẹ́ẹ̀ bá fẹ́ ẹ dákun ẹ má dé bí ìyàwó ń yàwó ìwọ obìnrin má yàlè ohun tọkọ ẹ bá fún ẹni kó gbà ẹ mọ ìpele ayé ìgbẹ́ o ló jẹ́ rántí orin bàbá mi kan mo pe ṣáàbà mi gbowó àlè mi ò ṣe mọ́ o ṣáàbà mi gbowó àlè mi ò ṣe mọ́ ó yá ṣáàbà mi gbowó mi ò ṣáàbà mi gbowó àlè mi ò ṣe mọ́ o ṣáàbà mi. Aroba rèé bàbá kan. bá a ṣe ń dé bí ewé adé náà là ń bọ̀ bí ewé ẹbọ ilé lẹ́bọ̀ yé bọ̀ sí ọmọ inú odi òní kú sẹ́yìn odi ẹ̀rí báyìí ẹ tún ti gbọ́ tòní náà adúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ tí ẹ̀ ti ń bá wa bọ̀ tẹ́ẹ̀ fi wálẹ̀ ńgbà kankan elédùà ò ní fẹ̀yìn náà lẹ́ o adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá korongodo nílé lóko lódò lẹ́yìn odi nílẹ̀ ìyá àti lókè òkun gbogbo àwọn tí wọ́n ń wò wá tí wọ́n ń bá wa sọ̀rọ̀ tí wọ́n ń pè wá lórí aago tí wọ́n sọ fún agbébi tó kù sílẹ̀ o ẹ tẹ̀síwájú o à ń gbádùn yín o adúpẹ́ o à ń gbádùn tì yín náà o ojú ò ní tì yín o iná ò ní tán wò yín bẹ́ẹ̀ ṣe ń pè wá tẹ́ ń sọ pé ń gbádùn wa yẹn bẹ́ẹ̀ làwa náà ń gbádùn yín àbí ojú ò ní jọ ti gbogbo wa ojú ìtèrè ẹ̀ sá ti mọ̀ pàdúrà mi ni ojú ìtèrè ojú ò ní tì yín ojú ò ní ti gbogbo wa ojú ìtì náà alẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni tó lórí ètò náà láwà tá àti ìlọ tá a ti ń dágbére fún yín pé tó ó tún dìgbà kan lórí ètò wa ètò yín tí gbogbo yín ń gbádùn wípé ẹ ṣé o àtàárọ̀ ẹ̀pọ̀ àtàárọ̀ tí ti ń bá wa bọ̀ à ń lọ lórí ètò lónìí á tún padà wá táwọn ti padà dé náà ẹ̀yin náà là á máa bá ànífẹ́ nìkan kan ṣàwátì nù wa o gbogbo ń dá ní yọmọ pẹ̀lẹ́ ni kò ní pẹ̀ ní òun ẹ̀sẹ̀ àdúró. ẹ mọ̀ pé aláṣà alówe alórìṣà alẹ́wà èdè àtúnlóríkì ìdílé oríkì ìdílé wa ó yàtọ̀ àwọn kan ṣáàní ọmọ aráàké àwọn kan tún ní ẹ̀rọ ọ̀gbìn àwọn kan ṣáàní ọmọ olódù ọba